shall I say unto the Lord? All we have to say is to thank you, God. What shall I say unto the Lord? All we have to say is thank you, Lord. Thank you. Thank you, Lord. Thank you. Thank you, Lord. All we have to say. Adupe lọwọ Ọlọrun baba Adupe lọwọ Ọlọrun ọmọ Adupe lọwọ Ọlọrun emi mimo Adupe lọwọ Ọlọrun ti o gunle to gunwa si ori oke yi Adupe lọwọ baba wa nu Oluwa Adupe lọwọ baba mama wa nu Oluwa Adupe lọwọ gbogbo ijo patapata o ti to osu kejo ti emi ati iyawo mi ti bere si wa si inu ijo yi bi o si se sele ni mo lo si office ore mi kan ti o je omo ijo yi to si wa nbi loni mo lo jiroro lori ilera ailera iyawo mi ati awon challenges facing the family igba ti mo de office e lo wa ni ah but mo ba soro tan lo wa yo and bill kan jade fun mi meji ni bi pe on the 28th of august 2014 pe won ma se ajodun ni ori oke yi o ni sugbon nkan to n fe ro mi ni pe ki emi ati yawo mi koko lo ni igbagbo pe ta ba ni igbagbo pe ohun o ni doubt of mind o so awon anfani ore ti olohun ti se fun lori oke o de ba wa soro omi alayo igba to ma to ijo keta ti o ba wa soro yi tori ketula n gbe ketula tin wa sibi o gbe omi alayo wa ba wa nle emi ko ti abandon gbogbo e fun yawo mi pe iwo lo need e tori ohun fun re si ma soro ṣùgbọ́n èyí tó jẹ mọ́ ti ẹbí ni tí mo kọ́kọ́ fẹ́ sọ torí pé ọlọ́run gún wà sórí òkè yìí mo ti ń lọ sí ìjọ mi ìfẹ́ dárúkọ mo mọ àwọn tí wọ́n máa ń gbà lọ́wọ́ wa ní àwọn ibì kan ibi tí ò ti ẹ̀ yẹ kọ́mọ ọlọ́run tẹ orí gbà tó tẹ orí sí torí pé kí ìyàwó mi lè ní sandet àtẹrí síbẹ̀ kọ́lọ́run dáríjì wa ngba ti o di on the 28th yen august I drive de waju bi bayi emi ti e si dimu ba se ni ka wo enu gate mi o ti e mo pe mama wa nu oluwa tan duro emi ro pe one of the usher won wa so fun mi pe kin fi sile kin je ko rin en ti o je pe mo ma n gbe ni even to ba fe lo we mo ma gbe lo si bedroom ni for years ti o le rin but nkan ti akoko notice ni pe ngba to mi omi alayo yen fun bi 3-4 days o bere si regain strength a ma so gbogbo yen fun ra e leyin igba ti awon mama nu mama wa nu oluwa soro wi pe kin fi sile pe ka won sa yen fi sile pe kan je ko o sa rin fun ra e mo gbo ti mama wa nu oluwa so wi pe ti o ti le fi ese ara e rin debi alafia tito awon mejeji de gbo adimo wi pe yes alafia tito awon ti o ba mo dada ni igba ta tin wa bi won ma ri pe a ma ndimu lati wole igba mi awon osha ma help e to ba fe lo toilet but o kan digba kan emi gan o ti e mo ti soranu mo ri pe mi o ndimu mo o ma wole fun ra e ni kò kí n lè kúnlẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí kúnlẹ̀ kò kí n lè dìde ó ti bẹ̀rẹ̀ sí. A ní opportunity láti rí àwọn bàbá nu Olúwa lẹ́ẹ̀kan ẹ̀kan náà ta wọlé ta rí wọn èrò tí ẹ̀ wá pọ̀ njọ́ tá à ń wí wọ́n ní time fún wa àwa bíi mẹ́ta àbí mẹ́rin náà dá lóhùn
tonde gbadura fun wa o de ni it is all over and we believe pe it's all over pe ko si any problem mo. Praise the Lord. Itolorun wa se fun idile oni pe ise mi se bakan bakan for the past boya 3-4 years ore mi na lo so fun mi pe ah ah se bomi alayo ti wa lowo e lo se bayi mo de lo chairman of my former company I se pe mo pe o kan pe mi fun ra eni ni oni see me November 10 mo de lo si odo e ni last year mo lo sodo e o de ni I want to give you a job. I want you to be a consultant to the bank, one of the consultants to the bank. Hallelujah. As if that is not enough. Olorun tun wa se ore mi omo wa kan lo si America for the past 2 years. Awon kankan sari bakan bakan Olorun. Ko ri green card gba. Ko le sise. O wa pe mi njo kan ni daddy ko di se ko mo abon le mo ni no it's never your portion ni asiko yi wa bo si asiko ti an se I think boya 7 or 8 days Thursday after anniversary mama wa no oluwa ni won soro njo na bi mo se yo photo omo yen jade ki se pe won wo side mi won kan ni gbe photo sile gbe paper sile eleun soro photo Olorun ti rinu e Olorun agba ko so ngbogbo and I have that belief mo kan dele mo pe omo yen mo ni mo ma se nkan lati bi bayi o mo ti ra omi mo wa mu photo e mo fi sinu omi yen mo ko prayer request mo daruko e mo wa daruko United States government mi menti mo ma daruko Olorun mo sa ni United States government so mo wa pe omo yen mo ni lati isin lo jade anybody to ba le approach so mo bi tin gba green card yen lo sibe oni ko sowo mu ni lo sibe wa boju rere Olorun pade ngba to ma to ose meji omo yi pe mi mama e lo kokko pe lo n so fun mi lo n ba wa pe bi later oni bo n se lo lo n pade enikan lona Olorun sa salaye boro se ri fun at the end of the day sa eni e lo won aran lowo ni kukuru ngba to ma di last month March won fun ni green card having applied. Hallelujah. Mo ani ko continue adura yen pe ko gbodo stop o ku ise lo ba ni daddy o n ti apply si bi kan mo ni okay eh omi ti yan gbadura lori eyen ko stop n bi o iwo na ma ba wa fi okan gbadura lohun o de continue lati ma gbadura yen loro kan sa igba tan pe fun interview o wa successful in one multinational company o bere ise ni this month lo last month lo bere ise siwaju si mo ma n gbe omi yen travel tin ba n travel tori ise mi jo mo pe kin travel mo le gbe bag meji si inu moto mo wa de lu kan ti mo lawon eyan si so won a so fun pe sister mi kan sick o ye ko ngan wa sibi but nature of our job o ti ni iko yen for years boya bi 4-5 years lo tin wu ko o de kakiri titi won ni won ri nkan kan lo hospital mo kan gbe omi yen le pe we ti gbagbo e ba ro mo o de lo omi yen fun re lo wa pe mi pe leyin igba ti omi yen ku e yo marun ko pari o ni o n bere si po eje o ni eje yen bere lati 9 aro oni eje yen o stop until the following day ni 5 irole oni be to keep on taking that omi alayo igba to ma to bi joketa olohun owu ko yen mo rarara up to now. Hallelujah. Jesus o se o Jesus o se o Jesus o se o over to praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun oloke tori ko fi anu ba aye mi pade ni gbogbo ona ni mo fi yin ni mo fi ngbega tori ki sadura na ni mo mo to be bi ko se pe o fi anu gba mi le o fi anu mu mi kuro ni ipo aisan aisan ti bere lati bi 1994 started 1994
And then ba de wo ma ro ko boya ese nikan lo ndun mi egungun gbogbo ara ni lati orun gbogbo bi te gungun wa lara mo de ti lo si so many hospitals mo lo so orthopedic first consultant ekeja medical ko ti bi ti mi ti lo gbogbo ogun ton ma fun mi ko si part kokan to ni mo ti lo si so many churches mo de mo ye ti mo ti na lori health but igba to di January last year o wa worse. So I started thinking as if kin purpose nkan teyan se nle aye mi o le da lo we mi o le da jeun mi o le se anything o better keyan ku mo reason teyan de tun fi wa laye tori mo ma tan ba gbogbo hospital tan le ma joko sori share ni won ma lift share mi o le da rin tin ba do hospital na yan bi mefa le ma pade mi tan ma so mo ma wa embarrassed but igba to di August last year yen ti family friend wa ti won so yen Mr. and Mrs. Oyenubi member church ni won ton invite ba to kokko fun mi lo mi yen kin to e to wa si program mi ba ti mo ti mu mi yen mo sa fun daddy wa mo ni ha ki je pe mo ti le fo dide o ki je pe mo ti le lo owo mi but mo feel awon kokkan nu mi pe nkokkan sele pe awon kokkan to ti baje o n gba tun se nu aye mi so we have to attend this program mo cha mo mi yen so igba ta wa ara omi asi pe se la ma ta ni so mo se mu ni mo fi nwe every member na to ba pade me everybody man suggest and ke mo ma ki ma fo mi yen pa ese ni ba tun ti de lo ma ko need ki mo ma gbo mi yen da ni bi bai gan to ba fe ro mi ni ba ti mu die tin ba ti wo land ma tun bo mi yen ma fi pa ese to ba jowo lo ro mi ma tun fi pa owo gradually mo bere si ni le se awon nkan ti mi ki nle se oro pe won gbe mi lo si bathroom kokko kuro nbe mo n lo si toilet fun ra mi ah tan ba ni ka sha hallelujah tele mi o le gbo wo soke sha hallelujah tan ba ni ka fo soke ah big problem but now I thank God for his mercy for what he has done in my life. I know he will continue to do it gbogbo bi kekeke to ku mo mo ko lo ma ba mi kuro ruru tori de le ba mi se Jesus o se 3 times Jesus oje, Jesus oje, Jesus oje. Amen. Amen. Firstly, our daddy Martins was appreciating God for successful burial ceremony of his mother. And secondly, this our daddy and mommy, they're appreciating God over what God did last August. That is in the anniversary we had on the 28th August. One of the family friends invited them. And our mommy here was 21 years old, sick person. He was 21 years old, sick person. He suffered for 21 years in the ailment of all the bodies and every effort, every consultancy effort, every medical effort, they were null and void. Nothing works. But through the use of prayer water, for just 8 months they spent in this place, God turned our life around. God healed her. God provided green card for a child abroad. God gave the child job. God increased her daddy and God gave him favor. For all this, more than what has done in his life and the family.